ayé kì í ṣàdórí ẹni kó bàjẹ́ àfi àìmọ̀wáhù ẹni. Ọ̀rọ̀ yìí ló jáde látẹnu kábíyèsí ìlú àwọn èèyàn. Ìran ọkọ wọn ò lè roko àfi àwọn èèyàn tí ń ṣe légbè lẹ́yìn wọn. Ǹjẹ́ kí ni ń ṣe légbè lẹ́yìn èèyàn? Àfi àjà lọ́rùn àfi èèyàn. Àdífá fún erin, abùfé èèyàn. Wọ́n ní kí erin rú nítorí kí ènìyàn má bàa mú un. Wọ́n ní kí èèyàn pàápàá rú nítorí ìjà Ògún. Gẹ́rẹ́ tí wọ́n dá Ifá ìtàn ní eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, alọ́mọ èèyàn fọ́n bí ọmọ èèyàn. Gbogbo nǹkan ló bẹ̀rẹ̀ sí ní dàrú rúkèrúdò lọ́tún lósì. Àjàkálẹ̀ àrùn, ogun láti wájú àti lẹ́yìn ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nílùú àwọn èèyàn. Eléyìí ló mú kí kábíyèsí ó túnú ara rẹ̀ rò wípé ayé ò ṣáà lè dórí mi kó wá bàjẹ́ àfi àìmọ̀wáhù. Ìgbésẹ̀ tá a gbé tún wà. Kábíyèsí bá ránṣẹ́ pé àwọn aláwo rẹ̀. Nígbà tí àwọn aláwo rẹ̀ dé, wọ́n pé kábíyèsí, ohun tó jáde lójú ọpọ́n yìí ò ju wípé ó du ọ̀kànràn sa ilé ìta kì fún yín jò ní. ń sọ fún yín wípé ohun ẹbọ wà o. Ǹjẹ́ kí lohun ẹbọ? Wọ́n pé níṣe ni kábíyèsí ó lọ wá ẹran erin láàyè láti fi bo orí rẹ̀. Kò kú ẹni tó lè gbé ẹran erin wọlé. Eléyìí ló mú kí kábíyèsí kó pe gbogbo àwọn ìjòyè. Ìyálóde wà lórí ìjókòó, ọ̀tún bẹ́ńbẹ́, òsì, balógun ìlú, gbogbo wọn pátá ni wọ́n kóra jọpọ̀ láti wo ọ̀nà tá a tọ̀ sí ìṣòro tí ń bẹ ńlẹ̀ yìí. Nítorí ọ̀rọ̀ ọ̀hún pa wọ́n lọ́dà, kò sí ohunkóhun tí wọ́n rí ṣe sí i. Báyìí ní Ìjàpá wọlé. Ìjàpá ṣe kábíyèsí o, kábíyèsí o, tí ó sìn wọ́n ti àwọn akínyìn ẹnìkan kò tiẹ̀ wá dá lóhùn, kí ló wá ṣẹlẹ̀? Àwọn òjòyè bá dájàpá lóhùn báyìí kàsá báyìí káwòdì ni. Eléyìí ò tó nǹkan kan kábíyèsí. Ìjẹ́ ń sọ kò tiẹ̀ tó nǹkan kan rárá láti mú erin wọnú ìlú yìí. Ẹni tó kéré jù ni. Bẹ́ẹ̀ bá sì mọ̀ pé ẹ fún mi lówó. Tẹ́sí tẹ̀lé àwọn ìgbésẹ̀ tí wọ́n fún yín, a jẹ́ pé kò jù bá ń lọ. Kábíyèsí yára wọlé. Kábíyèsí kó ọ̀pọ̀lọpọ̀ owó okò fún Ìjàpá. Bí ó ti kówó fún Ìjàpá tán, Ìjàpá ń sọ fún wọn wípé ihun tí ó kàn tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe báyìí ni wípé ẹ wá wọn géńdé ọkùnrin tó jẹ́ wípé ìdúró wọn dúró dáadáa. Tẹ́ ẹ bá ti wá wọn géńdé ọkùnrin yìí, ẹ pé wọ́n wá àyè kan kí wọ́n gbé ọ̀fìn ńlá kan. Bí wọ́n bá ti lè gbẹ́lẹ̀, kẹ́ ẹ wá wọ ẹni kẹ́ ẹ tẹ́ sí orí rẹ̀. Ẹ wá gbé àpèrè kábíyèsí ẹgbẹ́lé ní orí. Kẹ́ ẹ rí i dájú wípé àárín òun ló dàbí ààfin ibi tí kábíyèsí a máa jókòó sí. Èmi ni mo ń lọ yìí tí mo tún dé yìí. Lásìkò tí Ìjàpá tó gbéra kúrò ní inú ìlú, gbogbo nǹkan tó sọ fún kábíyèsí pátá kódà kéétí ìmúrímù tí wọ́n fi gbé ọ̀fìn tán. Bí Ìjàpá ti ń lọ, nísà ń fi ọkàn sọ lọ́kàn ara rẹ̀ wípé onílọ́ọ̀ni ń jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀, èmi fún ara mi. Wọ́n kúkú dókè àlọ́. Ẹlẹ́dẹ̀ mi ó dọ̀yàn, ìgbẹ́rẹ̀ ni ó pọ̀. Ìjàpá lọ. Lọ́jọ́ kan náà tí ń lọ sókè àlọ́ yìí, òun ni erin náà fẹ́ gbéra láti lọ kí bàbá rẹ̀ ní òkè àlọ́. Àmọ́ ó rò wípé ó yẹ kóun bá Fani gbólóhùn. Báyìí ló gbégbèsè tán láwo rẹ̀ lọ. Mo lọ ré o, mo bọ ré nírìn àjò tí mo fẹ́ lọ yìí torí mo fẹ́ lọ kí bàbá mi ni. Ṣé kò sáburú lọ́nà? Bí nǹkan kan bá wà jẹ́ mọ̀. Aláwo rẹ̀ pé yóò lọ rè yóò bọ̀ rè lóòótọ́, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ṣe ètùtù kan kó tó lọ. Nígbà bàbá aláwo rẹ̀ ka ohun ẹbọ lọ rẹ́rẹ́rẹ́, eléyìí bí erin nínú ó pé sójú pé mo fẹ́ lọ kí bàbá mi lọ ni. Ojú báyìí náà lọ ni. Lẹ wá kà lọ́wọ́ àtò lọ báyìí. Ó lè làwọn ará bí èmi ò lè fún ọ ní nǹkan kan o. Ó ń sọ sínú ara rẹ̀ bẹ́ẹ̀ ló sọ àwọn kan síta torí wípé kú lè pé bàbá aláwo ẹni ó lè ní lójú rẹ̀. Gbogbo eléyìí ó mú kí erin kọ́kọ́ tí ọ̀gbọ́n ìṣẹ́bọ. Ó pé èké ni aláwo òun ṣe. Èké tó pé aláwo òun ṣe yìí ló fi gbéra. Bẹ́ẹ̀ ni lọ ìfisàn ló bá gbéra o. Ó dojú ọ̀nà. Ojú ọ̀nà tí erin wà yìí
òun ló ti pàdé ìjàpá tóun náà ń wá lọ sí òkè àlọ. Ẹni àwọn àlọ ọ̀nà làákò lákàtà mú ọ̀rẹ́ mi. Àkànkò òkè akèrùnmáyà arìn fìsànfìsàn ládùúgbò àgbègbè. Inú erin dùn, ọ̀pọ̀ èlò ń ké sí. Ọ̀pọ̀ èlò ń ké sí. Ìwọ náà ló tó ṣe bẹ́ẹ̀. Tí ò sì mọ́ wọn rí ọ. Ẹ lábí ni orin tí ó dàdé kò kúkú ní ṣàìdé. Sórí bó ṣe wà yìí, ọmọ ọkọ ní ọ̀yẹ́ sọmọ àlè. Ìlú wa náà ni àpò ti ràn wá. Kábíyèsí wa lọ́wọ́ àjà. Nígbà àwọn wa bí fálérè pé ta ni yóò jọba, ní Ifá bá mọ̀ pé pé ìwọ ni Ifá mú ọ pé wọ́n lọ́jọ́ máa lù wa. Iná gbé yìí máa bọ̀ lọ́dọ̀ rẹ o. Àmọ́ òsì àwọn àrí. Bínú ṣe rí báyìí, òun náà ló bí yàn. Ni mo ṣe wá pàdé rẹ. Ọ̀rọ̀ yìí fu erin lára. Ó pe èèmẹ. Wọ́n wá réèyàn kankan nínú ìlú yín tó lè di kábíyèsí lájẹ́ pé mi erin. Ìwọ́n ní o. Irọ́ mélòó ni inú mi wà pa tí ó wà jẹ́ pé ìwọ lókùn tí màá wá parọ́ fún ìwà rẹ lòmí ìparọ́ fún ní ẹ̀wà jẹ́wọ́. Wọ́n sọ̀rọ̀ ìlọ sọ̀rọ̀ ìbọ̀ erin pé kó lè jóhùn. Òní báyìí náà lọ. Wọ́n ti ẹ̀mú kinní kan dání láti ìlú wa ìmọ̀ bí àwọn náà gbà. Báyìí ó ní ìjàpá fún erin ní àkàrà. Àkàrà dùn mọ̀rìn-mọ̀rìn. Àkàrà olóyin ni. Ó dùn títí ó dùn díẹ̀ rẹ̀kẹ́ erin. Inú erin dùn dẹnu. Ìjàpá níbo ló ti ríru àkàrà tó fún mi? Ó ní fẹnu rẹ mẹ́nu níbẹ̀ o. Kó fi ẹnu rẹ kó fi mẹ́nu. Torí tá a bá sọ lọ tá a bá sọ bọ̀ ní ìsìn, ó sọ pé rán ni mò ń pa. Tó o bá di kábíyèsí, àwọn nǹkan tí wọ́n máa ṣe fún ọnu, eléyìí ò tó wá kéré o. Sórí àwọn oúnjẹ kan wà tó jẹ́ wípé ó dọ́sọ̀ dáadáa. Inú mi ó sì dùn tó wá lè di kábíyèsí wa. Èmi ni wọ́n jọrẹ̀ rẹ̀. Wọ́n ṣe wàyí gbogbo nǹkan ni ó tún màjí ó tù sẹ́. Ọgbà kìíní, ọgbà kejì, ọgbà kẹta kò lè kà á mọ́. Wọ́n rìnrìn ọ̀hún wẹ́rẹ́wẹ́rẹ́ títí tí wọ́n fi fẹ́ẹ̀ délùú àwọn èèyàn. Orí ìrì yìí ni wọ́n wà tí erin ti ń béèrè wípé wọn a máa pín ta ajá kọ̀ọ̀kan lè mọ́mù bí. Sọ̀rọ̀ pọ̀rọ̀ yìí orí bákan létí mi. Àní ọjà lọ kí ni mo ń ṣe ọ̀nà mo ní ṣe mo sábà wájú rẹ kékú ti pé mo yan ọ́ lẹ̀ ní a máa lọ. Báyìí ni ìjàpá mórí bẹnu ló pé àwọn mẹ́rin jọba ẹ̀wẹ̀ kún ẹ̀wẹ̀ ẹlẹ́. Àwọn mẹ́rin jọba ẹ̀wẹ̀ kún ẹ̀wẹ̀ ẹlẹ́. Àwọn mẹ́rin jọba ẹ̀wẹ̀ kún ẹ̀wẹ̀ ẹlẹ́. Báyìí ni ìjàpá bẹ̀rẹ̀ sí ní kọrin ní ìlànà tí erin ń gbà á rìn. Òun ni ìjàpá wò tó fi bẹ̀rẹ̀ sí ní fi orin ìsẹ́nu. Nígbà pé àwọn mẹ́rin jọba ẹ̀wẹ̀ kún ẹ̀wẹ̀ ẹlẹ́. Àwọn mẹ́rin jọba ẹ̀wẹ̀ kún ẹ̀wẹ̀ ẹlẹ́. Àwọn mẹ́rin jọba ẹ̀wẹ̀ kún ẹ̀wẹ̀ ẹlẹ́. Bí wọ́n ti dédé yọ sí ìlú lójijì rèé. Ariwo kábíyèsí o, erin wọlé o. Kábíyèsí o, erin wọlé o. Inú erin náà dùn wípé òun ni ó yẹ sí tó tó báyìí. Erin gíjagíja yìí òun náà ni erin rìn títí tó fi dé ààfin lóòótọ́. Ṣé ẹ rántí ọ̀fìn tí wọ́n gbẹ́lẹ̀ fún? Orí ẹni tó pé kóhùn ogún kó lọ jókòó sórí àpèrè ńgbọ́n ti ń pe kábíyèsí o. Kábíyèsí o. A fi ra bàdàbàdàbàdàbà ó dínú ọ̀fìn wì. Kó gbéra ńlẹ̀ pé kóhùn yí dìde. Àwọn gédé ti bò mọ́lẹ̀ wọ́n rà á lókùn. Wọ́n tọ́jú ẹ̀ yọ ọ̀bẹ wọ́n yún lọ́rùn àwọn tí múdàmúdà. Báyìí ni kábíyèsí òun ló fi erin borí o. Nílùú bá rójú bẹ́ẹ̀ ló ráyè. Ẹ rántí ìran ọkọ wọn ò lè fúnra wọn roko. Àfi àwa èèyàn tí ń ṣe légbè lẹ́yìn wọn. Ǹjẹ́ kí ni ń ṣe légbè lẹ́yìn èèyàn? Àfi àjà lọ́run, àfi èèyàn. Àdífá fún erin. Abù fún èèyàn. Wọ́n pé kérin ó rú. Nítorí kí èèyàn má bàa mú un. Wọ́n pé kí èèyàn pàápàá rú. Nítorí ìjà Ògún. Ẹni tó bá létí kó gbọ́ o. Ààbọ̀ ọ̀rọ̀ là á sọ fọmọlúàbí.
bó bá dé inú rẹ̀ ni ó dòdìdì. Ẹ ṣeun gan-an fún ìfẹ́ yín ní gbogbo ìgbà. Mo dúpẹ́ lọ́wọ́ yín.